ohun ti a fe bara wa so ohun na ni oro lori suru suru a ma jogun ola suru a ma jogun owo suru a ma jogun ilosiwaju gbogbo en to ba wa laye ti ko ba ni suru daada o le je asiwaju lawujo tori pe gbogbo bi ti won ba yan si ibinu ni o fi da gbogbo eru pata gbogbo en ti o ba ni suru ko le je baale ile ko le je baale ilu ko le je oba ilu ko le je president ilu ko le je gomina ilu ko le je minister ilu ko le je oga ile ise kan ko si le je apase gbogbo obirin to ba wa nile oko ti o ba ni suru ibinu ni o fi dale re ru gbogbo obirin to ba wa nile oko ti o ba ni suru daada ojojumo ni o ma sepe fun awon omo to ba bi saye gbogbo obirin ti o ba ni suru daada ko ni gbele oko bi o se ma kuo nile okunrin kan ni o ma bo sile okunrin mi nitori pe ko si bi to ba de ti o ni ri alebu ko si bi to ba de ti o ni le complain be na ni okunrin ti o ba ni suru daada yo kan ma fi orisisi obirin yo kan ma fi tole yo ma paro obirin be ni tin paro aso idi ni to bi jasi pe suru o se pataki ninu gbese aye awe dalaye kasi mama kanju ju eleda wa lo kama kanjuju kadara wa lo kama wo agwala ago sise kasi mo kanjuju kadara lo suru won ni ti suru ba po o le se okuta jina owe ni gbogbo eni to ba ni suru wa ma jogun aye gbogbo eni to ba ni suru awon ni won ma asirile aye yi idi ni gbogbo ta ba fe se ka ronu si daada ka sise suru daada ta ba la won problem kokan to face le aye wa nile oko abinu awon iyawo ta fe abinu awon omo ta bi saye abinu awon ore na ni anti encounter awon problem kan to require suru ka se suru daada tori pe ta ba se suru a pada se abamo ni ka mama binu bi were tori pe were ati oni binu omo iya omo baba ni won anla ti ma se suru daada suru o se pataki nu gbese aye awo mi eniyan suru suru o se on impact gidi to ninu aye wa Olorun fi ma so pe ohun Olorun ba nbe pelu awon ni suru inna Allah ama sabirin Allah ama sabirin oni suru ohun lo jogun aye